rẹ̀ bí òsùn. Kábíyèsí mo wá foríbalẹ̀ lọ́dọ̀ ọba ládé. His Royal Majesty ọba Adegbaju Azeez Ṣọlá, ọkùnrin takuntakun dákun máa gbẹ́sẹ̀ bàtà níkọ̀ọ̀kan. Ó ti di ọba Ifẹ̀ parapọ̀ ìdí ààyè lónìí náà. Oyè Amori ó ti wá mọ́yè yìí jẹ́ náà o, ìwò pápá ìwò náà. Ọba tó olè mi ò fojú dọ́ba. Ọba tó olè mi ò yájú sọ́ba. Ọmọ làgbà kẹ́bọ̀ forí balẹ̀ forí adé o. Ọba Adegbaju Azeez, àwọn ọmọ rẹ̀ ló gbẹ̀mí délẹ̀ yìí náà. Wọ́n ní ẹ wá bá wa kí bàbá wa ọba Ifẹ̀ parapọ̀ ìdí ààyè. Ọ̀rí ọmọ alẹ́ Moniki ni mo kì í lọ́wọ́lọ́wọ́ ní mọ̀rẹ́ Agbada. Ọwọ́ bàbá Rúkàyà bàbá Símíà. Bàbá Àbáyọ̀mí ọkú oríire ní o bàbá Jùmọ̀kẹ́ o. Ọkùnrin takuntakun. Ó ní kó o ṣe bí akọni, ògbó láíláí lògbó ẹ̀dán. Oyè tó wá jẹ yìí àjẹgbó. Ìṣọ̀lá àjẹtọ́. Ogún àtọ́ ẹ̀ bàbá mi. Ọba Ifẹ̀ parapọ̀ ìdí ààyè. Ọládìlé Moniki ní mọ̀rẹ́ Agbada. Ọmọ òkó sìkìsìkì bọ́sẹ̀. Ọmọ olóbe sẹ́lẹ̀ rú ọmọ olóbe sẹ́lẹ̀ gbẹlẹ̀gbẹ́. Omire mọ̀rẹ́ Agbada. Nílé ọmọ sọ̀rọ̀ òkó sìkìsìkì bọ́sẹ̀. Mo máa sọ̀rọ̀ ògbé sọ̀mù lẹ̀lẹ̀ rodò. Ọmọ gẹ̀ẹ́sì ìjànà o. Mo bá gẹ̀ẹ́sì rè jànà, mo bá débò yèrè pólé. Ọmọ erin fi mí joyè kọrùn mímọ́ o. Ìṣọ̀lá o, lẹ́ọ̀mọ erin fi mí joyè kí n dákun bèbí ọ̀nà yíyẹ. Ọmọ erin sábàrà lùbàrà. Nígbìn ọba jẹ tán, kàn bá mu tán, amòkè kọ̀lẹ́gùn. Ọmọ erin gángan lé, ọmọ erin gángan òde, dodo bíi dẹ. Ọmọ ọlọ́gbẹ́ ńlá láàárọ̀ kámọ́dí. Ọmọ fọsẹfọsọ, kọ́mọ lòmíràn mi fẹ́ rú fọ̀. Lẹ́yọ̀ ajé okùn ọ̀ni, àtàyè sọ bí ìgbà òkè lẹ́yìn mọ̀ rẹ̀. Ajere abojú jọjọ, ọmọ àjọ gbọ́dọ̀, ewúrẹ́ lọ́míjà gbàgbà ọmọ lòmíràn. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn lọ́míjà ẹ̀tọ́mọ kíyèsí. Ọmọ Moniki ní mọ̀rẹ́ Agbada. Ọmọ òkó sìkì bọ́sẹ̀. Ìṣọ̀lá ọ̀kárẹ̀kẹ́ oyè Amori. Ọmọ egun lẹ́rìn lájẹbọ. Àkàlàmọ̀gọ́ lẹ́rìn lágbèrú tútù. Nígbìn ọba jẹ tán bá mu tán, amòkè kọ̀lẹ́gùn. Ọ̀kárẹ̀kẹ́ ọmọ olóbe sẹ́lẹ̀ rú ọmọ olóbe sẹ́lẹ̀ gbẹlẹ̀gbẹ́. Ọba Adegbaju Azeez ọtí mòye tó níjẹ náà. Kádé ó pẹ́ lórí òkì bàtà ó pẹ́ lẹ́sẹ̀ kírùkẹrẹ ó dábẹ́rẹ́ ọba ládékẹ́ pẹ́ kánrin kẹsẹ̀. Làbákẹ́ àkẹ́wì lè méjì o. Àwọn ọmọ rẹ̀ ló gbé mi wá bí. Wọ́n lẹ́ẹ̀kú ọdún tó níná oyè Amori láṣẹ lẹ́dùnmọ̀rẹ̀ ẹ̀ ní báwọn kan jùkú. Kẹ́ẹ̀pẹ́ lórí ìtẹ́ bàbá yín kánrin kẹsẹ̀ ọba tó tóbi ẹ̀rọ. Èmi forí balẹ̀ lọ́dọ̀ ọba aládé. Bàbá níta ní kọrin ewì sí ọ létí. Lẹ́mọ̀ olúfẹ́ àbúrẹ́ àkàbà owó rẹ̀ mọ ìpè ọ ní ẹrù jẹjẹjẹjẹjẹjẹjẹjẹ. Wọ́n ní ká mọ́ dúró kí wọ́n nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Bí mo bá lọ ní abẹ́ ń bẹ lọ́dọ̀ okùn mi kéré èmi kọ oyè Amori o. Làbákẹ́ àkẹ́wì lè méjẹ́. Èmi lọ́mọ kékeré tí fẹ́nu kọrin fọ́ba, tí kọ fún joyè, tí kọ